Ṣẹ́gbọ́ ajígini arìngìnì wọ́jà. ọ̀rọ̀ arìngìnì kan lélẹ́yìn wọ́n mo bá sọ̀rọ̀. kí ló dé tẹ́ máa ń fàwàdà ṣe yẹ̀yẹ́ náà ṣé bẹ́ẹ̀ ṣe rí mi ṣé mo ju ẹni tó ń wọ́kọ̀ àbí mo sọ fún yín pé mo fẹ́ wọ́kọ̀ orí mi kọ̀ ẹlẹ́dàá mi ò ní jẹ́ ìrírú ẹ̀ kémi lọ́kọ̀ ẹ wo ẹ kó là kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọ́là mi ò lè lọ́kọ láyé mi. ọmọ jẹ́ ìrìn sọ̀sọ̀. ó ṣọ̀rọ̀ Lambebe àti làbákẹ́lẹ̀ ń bá kí. ara wọn ò lè yá. Mami ẹ wo oyè kan sì lè jẹ bẹ́ẹ̀ ẹjọ́ tó yọ náà fi dáríjà. ìwọ sọ ìyá wèrè sọọsẹ tó fi ń fa bọ́ọ̀lù ọ̀rọ̀ pé mò ń béèrè àbí wèrè lélẹ̀ mi ṣé wọ́n sọ kí ni dìtájẹ́tì lóru pé mò ń sọ spiritual ọ̀sẹ̀. yàrá máa yà wá ṣe báyìí. tó yọ bẹ̀rẹ̀ ibi ìlọyìn ọ̀nìbí ìlọyìn. ẹjẹ gbọ́dọ̀ wọ. dáàdi ẹ pẹ̀lú ẹ̀yẹ ṣé ó dà fọkàn lábì. kò dá rárá. àwa ojú tó lábì. èlò náà la gbà. èlò náà la gbà. owó tó lè rúbọ. orí ẹlẹ́dàá ẹ. wèrè lẹ́yìn méjèèjì àgàgà wọn tó kétìrù bí ọ̀fọ̀n lọ́mọ yìí tí ìbá ṣe pé ẹ̀kọ́ náà ẹ̀yìn wèrè tí ò ṣe fi tọrọ ọmọ yìí kí ló dé tẹ̀ bá balabala fi ọ̀fẹ́ pọ́nlọ́pọ́nlọ́ kiri. láre o ẹlẹ́dẹ̀rẹ̀ láre. kájọ́lá ìlàkùnrin lórí burúkú olùsọ́wọ́n rẹ̀ sí ń lọ bí gbàtí sátán fẹ́ bẹ̀rẹ̀ eré. ọlọ́run rọ̀rọ̀ máa wọlé eré nàrà jẹ́rán kájọ.